ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí Adémọ́lá sọdún lónìí. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí Adéníjì sọdún lónìí o. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí ọkọ Fúnmiláyọ̀ sọdún lónìí. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí ọdẹ òmu nílé bàbá o. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ jọ lọ. àpèkẹ́ àjọbàtà mo tún ti dóde gẹ́gẹ́ bí ìṣe mi. àpèkẹ́ ògbódì ọmọ bàálù ràwọ̀. tójúbọlẹ̀ àpèkẹ́ mo tún ti gbàròyé mi gbòde. àròyé níṣẹ́ bàkà ń gbé kíkẹ́ níṣẹ́ yẹ nínú oko. níbo mo wá lọ lónìí ọmọ Adéọlá. àpèkẹ́ ògbé ìbílẹ̀ bàbá mi mo lọ lónìí ìdásọ́ fúnjú eléré. Aláàjì Adémọ́lá Adéníjì ọkọ Fúnmiláyọ̀ ní sọdún lónìí gbogbo ayé wá gbọ́. bàbá Adétọ̀nẹ̀ bàbá Adédìméjì ní sọdún lónìí. bàbá Adéṣẹwà ẹ kú ọdún. bàbá Oyin Kásálá ẹ̀ nírìnwó gbẹ̀sọ̀nù bí ó ṣe bí ọmọ ẹ̀yà ẹ̀ta ẹ̀ níyàkú. ikú onífilé rẹ̀ sóde. bàmí Adémọ́lá àrùn onífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀. ayé oníjó gbẹ́nu kọ́ ló gbó bí ẹ̀kọ́ yẹn gan-an gbogbo tí ń pa ọ́ lẹ́rìn aláàmọ̀ níjọ́ jáde ẹkún. àtẹ̀sà mọ́dún ọdún ayọ̀ lọ́ọ́ máa ṣe. oyin mọ̀ tẹ̀ nínú kókó gi. elékùkù mọ̀ tẹ̀ lálárẹ̀ rẹ̀ bẹ́jọ́ láti mọ̀ tẹ̀ nínú àpà. bàbá mi Adémọ́lá Adéníjì mọ̀ tẹ̀ láàrin gbogbo wa. àtẹ̀sà mọ́dún àgàrà Ẹ̀ẹ́dẹ́lẹ́dùmarè ọba ń gbàrẹ́ tí dùn yàrá hàn níjọba aráyé nù. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí Adémọ́lá sọdún lónìí. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí Adéníjì sọdún lónìí o. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí ọkọ Fúnmiláyọ̀ sọdún lónìí. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ lọ kí ọdẹ òmu nílé bàbá o. ẹ̀túyáyá ẹ̀jẹ̀ jọ lọ. Aláàjì Adémọ́lá Adéníjì mo wá fẹ́ gbalẹ̀ bàbá rẹ̀ lọ. ọlọ́dún ní mọ̀dún ẹ̀bọ́dún bá dé. elékùkù ní mọ̀dún rẹ̀ lálárèrè bẹ́jọ́ láti mọ̀ tiẹ̀ nínú àpà. Adémọ́lá mọ̀ tiẹ̀ láàrin gbogbo wa. jáwé dìwé ọmọ ajáwé sòlókò àrámọ̀ olóró ẹrù tí gbé wọ́n gbóná. ọmọ ewé kan mo béèrè nímọ̀ kí ilé gbèwé ní jẹ́mi lọ́lọ́. gbogbo jọ bí mọ̀ kí mọ̀ kọ́mọ ẹkùn mẹ́rìndínlógún. Adémọ́lá ọmọ já kí n wá já. ọmọ lọ́tẹ̀ ń wá lọ́tẹ̀ mi. ọmọ àlọ́gbàlá lọ́lọ́ láyé. gbogbo jọ bí mọ̀ fún ogún ọdún ọmọ ẹkùn mẹ́rìndínlógún. ẹ̀yin lọ́mọ nílùú kẹ́ńlùkẹ́. ìlú tí wọ́n fàwọ̀ ẹkùn ṣe lọ́jọ́ ọjọ́sí. akẹ́tẹ̀pẹ́ tí rìn wọ́n fi sọ̀tàn rẹ̀. Adémọ́lá ẹrú ilé ọ̀bọ̀lọ́jọ́. ìwọ̀fà ọ̀bọ̀lọ́jọ́ wò. ọmọ bíbí ilé mọ̀ kí ni ó jólù náà ẹ̀yà mọ̀ kí n lé ọmọ olóró légúnlé. ọmọ òbúrinbúrin má kó ṣèkìdá nù gbó. nítorí aṣẹ́wé nítorí aṣẹ́gi. nílé mọ̀ kí ọmọ ajínẹ́jà oògùn. Adémọ́lá gbogbo jọ bí ọmọ olóró légúnlé. ọmọ òfúnnilérú gùdùgbù. kí n fún ọlẹ́gbò tó ra fíjú wọ̀lájọ́ ń fúnra wá jẹ. à ń gbèrè ọ̀gá ọmọ ìyóró. ọmọ àṣewọ̀ kó mójúlé kókó. ọmọ pèsè mi wọ́n yá lábọ̀. ọmọ bọ̀ bàbá mi lábọ̀ nẹ̀ mọ́ ń pa Adémọ́lá. kọ́ ọmọ mẹ́sẹ̀ náà jẹ. ọmọ àkíwáre. ọmọ kan pọ̀ garí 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 garí. ìmọ̀ kíní kan ní mọ́rìndé bàbá wọn. Adéníjì òrùn ká kárí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n abílà ara ní kẹ́ni mọ́rìndé ògbórí kọjá. wọ́n ní kíní bẹ lóde bàbá rẹ̀. wọ́n ní kíkì ìyíwọ́ kíkì jìgìnì. ẹ má fi wọ́ kẹ̀mí o. ẹ sì má fi jìgì kàn mí. torí bàbá
kárẹ̀ káàgùn Adémọ́lá ń wọ́ lọ́mọ ewé ń jẹ́ kẹ́ oògùn ń jẹ́ ìwọ lọ́mọ ogun tí ọjà ewé rẹ̀ lókun kan mọ́ òfòjìgòdò gbárùgbà alárúgbó lọ́rẹ̀ ejò òkun àgbèrí ní ká lárúgbó parúgbó ẹ̀ mọ́ bàbá òkúrò sọ̀rọ̀ bọ́dọ̀ ọ̀la àgbèrí ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè òkúrò ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè ìwé ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè. ìmọ̀ kí ilẹ̀ ń wo sì mọ̀ kí bàbá rẹ̀ bá mi Aláàjì Adémọ́lá Adéníjì ebílé bàbá rẹ̀ mọ̀ wá wọn ò sí lọ ìjábọ̀ kí ọmọ ìlóró mẹ́gúnlé ọmọ oríṣẹ̀ pẹ̀lẹ́ porí ọ̀sẹ̀ yìí tẹ̀tẹ̀tẹ̀ ọmọ onígbó máka ní bàbá yín jẹ́ ọmọ òòṣà ọjà ìjábọ̀ kí ọmọ afálẹ̀ mọ́ ògùnṣà èrè dídà tí ìdààmú ìyá ẹ̀ tóbi nínú ká tó torí ọmọ lọ́mọ èdìdà mọ́dẹ́mi kọ́ ọmọdọ̀mọ ìyá mi ọmọ ewé lé ìmọ̀ kí dákun mọ́dàmí kọ́ ọmọdọ̀mọ ìyá mi ọ̀kí mọ̀ kú mọ̀ kí ọmọ adálẹ̀ okùn mọ̀ kí ọmọ agúnlẹ̀ bó ògùn sọ̀rọ̀ Adémọ́lá ọmọ yígbìrì yígbìrì ọmọ abogun yígbìrì lájà ọmọ agbègbàdo ọ̀rọ̀ sẹ́kùnlé ẹlẹ́kùnlé àgbàdo kòkò gbẹ ẹlẹ́kùnlé ọ̀bọ̀lọ ìyá jẹ ọmọ anígbàdo ègbólóko ọmọ abígbàdo ẹ̀wà lọ́tọ̀ ẹ̀yìn lọ́mọ mísìmísì abiwọ́lù bí àgbàdo ṣáájú ọmọ arówó ẹlẹ́sẹ̀ ìjòyè ọmọ arówó ológun sọ̀tọ̀ gbọ́dọ̀ ọmọ arówó ẹlẹ́sẹ̀ sọ̀tọ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lọ́sọ̀ bàbọ̀ súnṣẹ́ ọkọ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lọ́sọ̀ bàbọ̀ súnbùn mi ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ bá jáwé kẹgbàá kẹ bẹ́ẹ̀ já méjì ẹgbàá méjì bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta bẹ́ẹ̀ já mẹ́rin ẹ̀dá mẹ́rin nílé mọ̀ kí ọmọ olóró ìlégúnlé bá mi Adémọ́lá